Jòhánù orí 13. Ǹjẹ́ kí àjọ ìrékọjá kí ó tó dé, nígbà tí Jésù mọ̀ pé wákàtí rẹ̀ dé tán tí òun yóò ti ayé yìí kúrò lọ sọ́dọ̀ Bàbá, fífẹ́ tí ó fẹ́ àwọn tirẹ̀ tí ó wà ní ayé, ó fẹ́ wọn títí dé òpin. Bí wọ́n sì ti ń jẹ oúnjẹ alẹ́, tí èṣù ti fi sí ọkàn Júdásì Ìsíkáríọ́tì ọmọ Símónì láti fi hàn, tí Jésù sì ti mọ̀ pé Bàbá ti fi ohun gbogbo lé òun lọ́wọ́, àti pé lọ́dọ̀ Ọlọ́run ni òun ti wá, òun sì ń lọ sọ́dọ̀ Ọlọ́run. Ó dìde ní ìdí oúnjẹ alẹ́, ó sì fi agbádá rẹ̀ lélẹ̀ ní apá kan. Nígbà tí ó sì mú gèlè, ó di ara rẹ̀ ní àmùrè. Lẹ́yìn náà ó bu omi sínú àwokótó kan, ó sì bẹ̀rẹ̀ sí máa wẹ ẹsẹ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ó sì ń fi gèlè tí ó fi di àmùrè nù wọ́n. Nígbà náà ni ó dé ọ̀dọ̀ Símónì Pétérù, òun sì wí fún un pé, Olúwa, ìwọ ń wẹ̀ mí ní ẹsẹ̀? Jésù dáhùn, ó sì wí fún un pé, ohun tí èmi ń ṣe ìwọ kò mọ̀ nísinsìnyí, ṣùgbọ́n yóò yé ọ níkẹyìn. Pétérù sì wí fún un pé, ìwọ kì yóò wẹ̀ mí ní ẹsẹ̀ láé. Jésù dá a lóhùn pé, bí èmi kò bá wẹ̀ ọ́, ìwọ kò ní ìpín lọ́dọ̀ mi. Símónì Pétérù wí fún un pé, Olúwa, kì í ṣe ẹsẹ̀ mi nìkan, ṣùgbọ́n àti ọwọ́ àti orí mi pẹ̀lú. Jésù wí fún un pé, ẹni tí a ti wẹ̀ kò tún fẹ́ ju kí a ṣan ẹsẹ̀ rẹ̀, ṣùgbọ́n ó mọ́ níbi gbogbo. Ẹ̀yin sì mọ́, ṣùgbọ́n kì í ṣe gbogbo yín. Nítorí tí ó mọ ẹni tí yóò fi òun hàn. Nítorí náà ni ó ṣe wí pé, kì í ṣe gbogbo yín ni ó mọ́. Nítorí náà lẹ́yìn tí ó wẹ ẹsẹ̀ wọn tán, tí ó sì ti mú agbádá rẹ̀, tí ó tún jókòó, ó wí fún wọn pé, ẹ̀yin mọ ohun tí mo ṣe sí yín. Ẹ̀yin pè mí ní olùkọ́ni àti Olúwa. Ẹ̀yin wí rere, bẹ́ẹ̀ ni mo jẹ́. Ǹjẹ́ bí èmi tí ń ṣe Olúwa àti olùkọ́ni yín bá wẹ ẹsẹ̀ yín, ó tọ́ kí ẹ̀yin pẹ̀lú sì máa wẹ ẹsẹ̀ ara yín. Nítorí mo ti fi àpẹẹrẹ fún yín, kí ẹ̀yin kí ó lè máa ṣe gẹ́gẹ́ bí mo ti ṣe sí yín. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ọmọ ọ̀dọ̀ kò tóbi ju olúwa rẹ̀ lọ, bẹ́ẹ̀ ni ẹni tí a rán kò tóbi ju ẹni tí ó rán lọ. Bí ẹ̀yin bá mọ nǹkan wọ̀nyí, alábùkún fún ni yín bí ẹ̀yin bá ń ṣe wọ́n. Kì í ṣe ti gbogbo yín ni mo ń sọ. Èmi mọ àwọn tí mo yàn, ṣùgbọ́n kí ìwé mímọ́ kí ó lè ṣẹ, ẹni tí ń bá mi jẹun pọ̀ sì gbé gìgísẹ̀ rẹ̀ sí mi. Láti ìsinsìnyí lọ, mo sọ fún yín kí ó tó dé, pé nígbà tí ó bá dé, kí ẹ̀yin kí ó lè gbàgbọ́ pé èmi ni. Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín, ẹni tí ó bá gba ẹnikẹ́ni tí mo rán, ó gbà mí. Ẹni tí ó bá sì gbà mí, ó gba ẹni tí ó rán mi. Nígbà tí Jésù ti wí nǹkan wọ̀nyí tán, ọkàn rẹ̀ dàrú nínú rẹ̀. Ó sì jẹ́rìí, ó sì wí pé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún yín pé, ọ̀kan nínú yín yóò fi mí hàn. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń wo ara wọn lójú, wọ́n ń ṣiyèméjì ti ẹni tí ó wí, ǹjẹ́ ẹnìkan rọ̀gún sí àyà Jésù, ọ̀kan nínú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, ẹni tí Jésù fẹ́ràn. Nítorí náà ni Símónì Pétérù ṣàpẹẹrẹ sí, ó sì wí fún un pé, wí fún wa ti ẹni tí ó ń sọ. Ẹni tí ó rọ̀gún ní àyà Jésù wí fún un pé, Olúwa, ta ní í ṣe? Nítorí náà Jésù dáhùn pé, òun náà ni ẹni tí mo bá fi òkèlè fún nígbà tí mo bá fi rún. Nígbà tí ó sì ti fi rún tán, ó fi fún Júdásì Ìsíkáríọ́tì ọmọ Símónì. Lẹ́yìn òkèlè náà ni Sátánì wọ inú rẹ̀ lọ. Nítorí náà Jésù wí fún un pé, ohun tí ìwọ ń ṣe nì, yára ṣe é kánkán. Kò sì sí ẹnìkan níbi tábìlì tí ó mọ ìdí ohun tí ó ṣe sọ èyí fún un. Nítorí àwọn mìíràn nínú wọn rò pé nítorí Júdásì ni ó ní àpò ni Jésù fi wí fún un pé, ra nǹkan wọn nì tí a kò lè ṣe aláìní fún àjọ náà, tàbí kí ó lè fi nǹkan fún àwọn tálákà. Nígbà tí ó sì ti gba òkèlè náà tán, ó jáde lójú kan náà, òru sì ni. Nítorí náà nígbà tí ó jáde lọ tán, Jésù wí pé, ní ìsìn ni a yin ọmọ ènìyàn lógo, a sì yin Ọlọ́run lógo nínú rẹ̀. Bí a bá yin Ọlọ́run lógo nínú rẹ̀,
Ọlọ́run yóò sì yìn ín lógo nínú òun tìkára rẹ̀, yóò sì yìn ín lógo nísinsìnyí. Ẹ̀yin ọmọdé, nígbà díẹ̀ sí ni èmi wà pẹ̀lú yín, ẹ̀yin yóò wá mi, àti gẹ́gẹ́ bí mo ti wí fún àwọn Júù pé níbi tí èmi gbé ń lọ, ẹ̀yin kì yóò lè wá, bẹ́ẹ̀ ni mo sì wí fún yín nísinsìnyí. Òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. Nípa èyí ni gbogbo ènìyàn yóò fi mọ̀ pé ọmọ ẹ̀yìn mi ni ẹ̀yin ń ṣe, nígbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọnìkejì yín. Símónì Pétérù wí fún un pé, Olúwa, níbo ni ìwọ ń lọ? Jésù dá a lóhùn pé, níbi tí èmi ń lọ, ìwọ kì yóò lè tọ̀ mí nísinsìnyí, ṣùgbọ́n ìwọ yóò tọ̀ mí níkẹyìn. Pétérù wí fún un pé, Olúwa, èéṣe tí èmi kò fi lè tọ̀ ọ́ nísinsìnyí? Èmi yóò fi ẹ̀mí mi lélẹ̀ nítorí rẹ. Jésù dá a lóhùn wípé, ìwọ yóò ha fi ẹ̀mí rẹ lélẹ̀ nítorí mi? Lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, àkùkọ kì yóò kọ kí ìwọ kí ó tó sẹ́ mi nígbà 3.